Gẹ́gẹ́ bí odù kan ti ṣe sọ, Olódùmarè pa á láṣẹ fún àwọn irúnmọlẹ̀ láti rúbọ bí wọ́n bá dé ilé ayé kí wọn ó bá lájé. Ṣùgbọ́n nígbà tí wọ́n délé ayé, wọ́n kọtí ikún àyàfi ìgbà tí wọ́n tó rúbọ pẹ̀lú onírúurú ọ̀pọ̀lọpọ̀ aṣọ ní ayé ó tó yẹ wọ́n. Lára aṣọ tí wọ́n rú ni a ti rí efinrin, àlà, òfì, wàbà, kèlé, àrán, àlàárì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà ni aṣọ egúngún ṣe máa ń ní àwọ̀ aláràbarà tí ó sì bá àwọ̀ ìdánimọ̀ àwọn òrìṣà gbogbo dọ́gba. Aṣọ eégún tí a tún pè ní ẹ̀kú tàbí agọ̀ gan ni eégún. Láìsí aṣọ yìí, kí ni a bá máa pè ní egúngún? Onírúurú ètùtù ni a máa ń ṣe sí ara aṣọ eégún láti pa iṣẹ́ agbára rẹ̀ mọ́. Ó sì ní èèwọ̀ tí ó rọ̀ mọ́ aṣọ ará ọ̀run yìí. Àwọn àgbàlagbà sọ wípé láti ọ̀run ni Olódùmarè ti dáṣọ iyì fún àwọn eégún. A gbọ́ wípé nígbà tí wọ́n ń bọ̀ nísàálú ayé, wọ́n ru ẹ̀jẹ̀ lórí. Ẹ̀jẹ̀ èyí tí ń ṣe oúnjẹ tí àwọn ìyá mi kúndùn jùlọ. Ẹ̀jẹ̀ tí àwọn ará ọ̀run tí ó ń bọ̀ nílé ayé yìí rù sórí ni ó dà sí aṣọ iyì wọn. Ó sì ti ipa bẹ́ẹ̀ yí àwọ̀ aṣọ wọn padà sí aláràbarà. Torí ìdí èyí ni aṣọ eégún fi ní àwọ̀ oríṣiríṣi. Torí náà sì ni a fi ń ṣe ètùtù sí ara aṣọ yìí. Yàtọ̀ sí epo, ẹ̀jẹ̀ kí wá ni à ń lò fi ṣe ètùtù ẹ̀kú eégún? Kò sí ohun kan tí à ń lò bí kò ṣe ẹ̀jẹ̀ àwọn nǹkan ìṣẹ̀dá, nǹkan abẹ̀mí bíi àkùkọ, ewúrẹ́ tàbí ẹyẹlé. Ohun tí a gbọ́ ni wípé bí a kò bá ṣe bẹ́ẹ̀, ẹni tí ó ru ẹ̀kú náà lè má rí àmọ́dún. Bí a kò bá lo ẹ̀kú eégún, a máa ń gbé e wọ̀ fún langalanga, èyí tí ń ṣe igi ahùn tí a gbẹ́, tí a máa fi ń pa ẹ̀kú mọ́ di ìgbà tí yóò jẹ́ lílò. Níhà ibòmíì, òkè àjà ni wọ́n ń tọ́jú ẹ̀kú pamọ́ sí, ìyẹn lẹ́yìn tí a ti ṣe ètùtù sí i lára. Ẹ̀kú eégún a máa yàtọ̀ sí ara wọn. Àwọn àgbà eégún ní máa ń wọ ẹ̀kú onípele, àti pé ọdọọdún ni a máa ń ró ẹ̀kú yìí láṣọ tuntun. Ni a fi máa ń sọ wípé ọdọọdún ni aṣọ eégún ń lékan sí i, nítorí pé ní ìpele láṣọ eégún. Iye ìpele yìí sì ní tọ́ka sí iye ọdún tí eégún náà ti ń ṣeré. Yàtọ̀ sí eégún tí ẹ̀kú rẹ̀ ní ìpele aṣọ yìí, a tún ní eégún tí ó máa ń gbé akọ̀, gàréètà lórí. Bí a ṣe ní eégún alábẹ̀bẹ̀ náà ni a ní eégún alágbádá, ṣékétewéré tí ń kun osùn sí orí. Bẹ́ẹ̀ náà ni a tún ní ìyá àgbà tí ń kun ẹfun sí orí. Pàjẹ́pìjì tí ń wọ ẹ̀kú ẹ̀jẹ̀ kòrìkòrì ò gbẹ́yìn. Ó kàn jẹ́ wípé eégún ẹlẹ́kú tí ń ru ẹ̀kú tàbí eégún alágọ̀ tí ń gbé agọ̀ ló wọ́pọ̀. Ooru a máa mú nínú ẹ̀kú tí ó pọ̀ ni a fi máa ń pòwe pé yóò yẹ ọ́, yóò dáa fún ọ là ń gbọ́ lẹ́nu eégún. Ohun tí ojú ayé labọ́lá ń rí lábẹ́ ẹ̀kú ò yẹ́ nìkan.